الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. أنا أقول فلان شيخ يجي فلان محمد صلى الله عليه وسلم. لاي بس يكون مني مسج فون أم باباني إنه جوكو روبيتو روبيتو تل أئمة والعلماء هو بام جوكو أو أفاكا كيرينا مسجنا باس وكم mo ki gbogbo eyin baba wa te wa ninu robito olon je ari pe olon je ma ri yin ba ama ni message kekere kan fun yin an ye ri oro esin lo wa nle yi sun to ba je je oro esin omoje le pass message sagbalagba pelu eko islamu taku gẹ́gẹ́ bẹ́yìn bàbá náà ṣe lè pass message fún àwọn tájọ́ ọmọ kéékèèké tájọ́ mọ́ yín láti pé ìjókòó rọ́bìtọ̀ wáyé bíi 3 days program ní ìjẹ̀bú lọ́sẹ̀ tó kọjá lọ láti pé bí meeting yẹn ṣe ń lọ lọ́wọ́ làwọn èèyàn ti ń react sí meeting yẹn àti ń rí reaction àwọn èèyàn lórí social media láti pé bí meeting yẹn ṣe ń lọ lọ́wọ́ láàárọ̀ ọmọ burúkú kan ọmọ kékeré kan ọmọ tí kò dákan ọmọnú ẹ̀sìn kò mọ bí tẹ̀sìn dórí kọ kò mọ bí tẹ̀sìn kọjú sí ìyí kéwu kò mọ̀ ìwé kò mọ̀ ẹ̀sìn kò dá nǹkan kan mọ̀ èèyàn ò lè bẹ lọ́hùn pé kóun bírú ẹ̀ lọ́mọ kò sẹ́ni tó lè bẹ lọ́hùn kọ́ mọ ohun ya tó ń rí kọmọ ń yarú tọmọ yẹn yà ó bọ sórí mídíà ó bẹ̀rẹ̀ sí ní sọsọkúsọ tí ń lọrùn mìlà òjíṣẹ́ ọlọ́run ni ọba tálá ànábí ọlọ́run ni ṣàǹgó òjíṣẹ́ ọlọ́run ni nǹkan tó ń gbé kátàkátàn ìjókòó rọ́bìtọ̀ sí ń lọ lọ́wọ́lọ́wọ́ ẹ̀yin bàbá ẹ rí pé àárín fi ńlá ni ìyẹn túmọ̀ sí wípé ìjókòó yín kò já mọ́ nǹkan kan nìyẹn ìtumọ̀ ohun táwọn ọmọ yẹn ń ṣe ìtumọ̀ ohun tọ́mọ yẹn ń ṣe ni wípé ìjókòó ẹ̀yìn rọ́bìtọ̀ ẹ̀yìn bàbá wa tẹ́wọ̀n bẹ́ẹ̀ pé kò já mọ́ nǹkan pé kò ní túmọ̀ gẹ́gẹ́ bí ohun tọ́mọ yẹn ń ṣe tójú tó bá yẹ pé wọ́n kà jókòó yín kún pé àìjókòó àwọn bàbá wa ya ẹ jẹ́ ká gbọ́ ohun tí wọ́n wí káti ẹ̀gbọ́n tí wọ́n fẹ́ sọ káwo mẹ́sẹ̀gì tó fẹ́ pààsì tí wọ́n bá kà á kún tó mọ̀ pé ìjókòó yìí ó nítumọ̀ sáwọn kò jẹ́ ká rọ́ ọmọ kékeré kó bọ́ ọ̀tá kó máa wí kàtàkàtàn yìí nípa ìsìn ìsìláàmù ní tàbùkù ìsìláàmù tí wọ́n ń tàbùkù yẹn lẹ́yìn ń jíròrò lé lórí lẹ́yìn délíbrèètì lé lórí lẹ́yìn dìskọ́ọ̀sì lé lórí torí ìsìláàmù yẹn lẹ́yìn ṣe àsẹ́mbù ara yín síbẹ̀ yẹn ọmọ yẹn wá ń bọ́ ọ̀tá ń bí kàtàkàtàn kò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa sọ̀sọ̀kúsọ ẹ̀yin bàbá wa tí ìjókòó yín bá wà nítumọ̀ ó yẹ kẹ́ ẹ fi wọn rú àwọn ọmọ bẹ́ẹ̀ pé ìjókòó yín nítumọ̀ ó yẹ kẹ́ ẹ fi wọn wọn kó já mọ́ nǹkan torí pé àwọn dàkátìrọ̀ àwọn àzátìzà àwọn asatiz àwọn dakatir wọn kún ìjókòó yẹn àwọn doctors àwọn professors àwọn aima àwọn imams lóríṣiríṣi àwọn ọlọmọ àwọn scholars wọn kún ìjókòó yẹn àwọn muftud àwọn mufti ìlú kankan àwọn educationist wọn kún bẹẹ ṣùtì ẹyin bàbá wa ẹ jẹ ká mọ bí ìjókòó yín ṣe tó lórí àárú àwọn ọmọ kọmọ báyìí kì í tún ṣòwò nìkan wọn pọ bẹẹ ẹlẹẹkejì inú ìjókòó yẹn ẹ ti yan mufti láàrin yín pé eléyìí ni mufti tẹ yàn ti rọbìtọ yàn àbí bẹẹ kọ ẹ wá wòye mufti tó ti wà nílẹ yorùbá mufti wo gan la fẹ gbà ní mufti bó tiẹ jẹ pé mi I personally, èmi gbà pé ẹnìkan jẹ́ mufti fúnlẹ̀ yorùbá
tu ni kalu kulo free lati sontum ni kalu kun sontum ni on pass fatwa ni ati mufti ti Robitah yan ati ti won yan losun ati ti yan kun fun ra ilo yan ra re oni kalu kun sontum ni nipa Islam ikan wa ni lorin nto ba mo ni man so you can pass fatwa lo ale ali lorin fun ra re ni mufti eni ta wi ni wan sontum yo joko sori agaba yo fe mo ma biri biri lowo yo si ma down yo ma wa bi woro woro ilorin luwa yo fe sori sia igberaga po pela imo kan mo ma biri biri a ma down mo ti so di mufti bai ninu ilorin be yen leyin ti ilorin ti ni mufti ti won eh she mufti teyan show relevant show ni to fe offer show ni message to fe pass fun wa abi oye lasan ni e je ka mo please let us know because ti ba di be ewo o ma pass fatwa oju ko se le oni be yin ma pass fatwa afa lasala tu si ni o bota ri ni anabi ori malaika ri ori malaika jibril ri anabi ori malaika ri anabi ri alu jonni ri kò sí àbí tó wá lù kàn án nílà tó kéde lẹ ó máa so oríṣiríṣi wóró wóró ẹ jẹ ká mọ bẹ ìjókòó yín ṣe ní wó ètì tó bó ṣe tó ẹ jẹwọ bí ìjókòó yín ṣe tó lórí ohun tọ̀hún ọrọ ẹsìn islam ọlọrun ẹyin bàbá wa ní Robitah gbogbo tẹ bá ṣe lórí islam láyé ń bí ọlọrun bìyìn ọlọrun bìyìn ọlọrun bìyìn ẹyin bàbá wa. Olo obiyin ke le fe se lori oro arakunrin yi atamo to jo agbegbe kan nu agbegbe mi ni karanti okewu eni ti okewu yu si ma da soro esin na eni ti okewu rara ko ma kankan ninu okewu yu si ma da soro esin ona ma pass fatwa sẹ́ńgbọ́n yìí bàbá wa ẹni tí ò kéwú ẹ wo ìṣòro tá à ń dojúkọ lọ́dọ̀ àwọn ẹlẹ́bọn lé níbi tó yẹ pé gbọ́n táwọn ẹlẹ́bọn ń ṣe wọ́n kàn ń dara wọn láàmú ni wọ́n ń ṣàṣekú wọn lófo ni kò túnú ẹyán kan lára wa àwọn ẹlẹ́bọn oníṣẹ̀ṣe ṣíọ̀ àwa mùsùlùmí ní ká mójútó àwọn ọmọ wa kọ́ má yẹ yàkúyà tó gbogbo àwọn ọmọ tí wọ́n ṣiṣẹ́ orí búndì ìṣẹ̀ṣe tọ́ ń sọ̀sọ̀kúsọ pa islam tọ́ ń sọ̀sọ̀kúsọ pa ànábì tọ́ ń túkú ra ní túkútọ̀ àtàdísì yẹn gbogbo àwọn ọmọ yẹn ìdílé mùsùlùmí lọ ti wá ẹẹrí kan ọmọ ṣákí àwọn òun fámìlì ẹ ti bọ́ta wọn ní àwọn ìránṣẹ́ gbogbo iṣẹ́ tí ń jẹ́ wọn lọ́mọ kọ́ mọ́ ni o pé kò lè bá dáadáa bọ̀ níbi tó ń torí bọ̀ yẹn o pé inú islam làwọn bí sí o àwọn orúkọ islam làwọn sọ táwọn pẹ́ran súnà rẹ̀ wọn ní inú islam làwọn bí sí kó tún padà yàyàkuyà sùkáwọ́ mùsùlùmí ká mójú táwọn ọmọ wa tá a fẹ́ sọ fúnra wa nìyẹn gbogbo àwọn yẹn kàn ń ṣòṣì ni àwọn yẹn tó ọ̀rọ̀ dá nǹkan kan mọ̀ kí ló mọ̀ ìyí ìwé gan wọn kà so àwọn tó lajú àwọn kọ́ mọ̀ yẹn àwọn tó tiẹ̀ lọ́pọ̀ làwọn mustachio kan orientalist wọ́n ṣe wọ́n padà tẹ́ so gbogbo yẹn jámọ̀ kankan so kí ni mo fẹ́ lò ń bẹ̀ ni wípé ẹ wo nísìn nígbà tá a rẹ́ni tí ò kéwu tó sọ pé ọ̀run mìlà òjíṣẹ́ ọlọ́run ni àwọn oníṣẹ́ṣe náà ń sìn dìde pé ọ̀run mìlà òjíṣẹ́ tí tàwọn nílẹ̀ yorùbá nù wọ́n lòjíṣẹ́ tàwọn nílẹ̀ yorùbá nù ẹ wá wo ọ̀rọ̀ yìí bó ti wá látẹnu àwọn oníṣẹ́ṣe kò ní túmọ̀ sí wa kò sí tẹ́lẹ̀ bó o lè fẹ́ nu ẹ̀ sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àmọ́ ẹni tó pera rẹ̀ ní mùsùlùmí ti sọrú rẹ̀ rí ẹni tó jẹ́ mùsùlùmí ó ti sọrú rẹ̀ wípa ọ̀run mìlà òjíṣẹ́ ọlọ́run ni ẹ̀yin bàbá wọn lẹ yorùbá ẹ̀ sì pé ẹni ìṣàkíyèsí kí ló ẹ̀kẹ́ ṣe lórí ẹni yìí láti pe ẹni yìí pé wá o kéwú fèsì comparative you are a comparator face your comparative má dá sọ́rọ́ ẹ̀sìn mélòó bẹ́ẹ̀ tẹ́ni ti wá sọ ẹ pé ẹni ìṣàkíyèsí ẹ pè wọ́n ẹ jẹ́ ká mọ̀ pé yẹ́sì Robitah ní lóòótọ́
pe ewa relevant e je ka mo we tin be se to ka je ka mo ka mo e je ka mo penu yin ka osu penu yin ka lo koko e je ka mo e pe ni sakisi atawon mi be ken ti o ba ti kewu ko le da soro esin ti o ba fe da soro esin ko ko lo kewu na ko lo wa mo esin awon ro be ka ma lorun mi la ojise olohun ni kiyan ni awe monday en to ba binjo monday lo ma gba awe monday eyin baba wa se ni le yu ninu robito se bu se ri niyan e je ka mo se lo to orun mi la ojise olohun ni e je ka mo on te gboro discuss ni joku yen niyan gbogbo awon oro won yi e pe ni sakis oro jako e pe mo eni yi ka osu iyan agbegbe kan ni mo yi oro be teni yi ti so ti o boju munu esin eyin baba wa ni robito kile gbese eyin lori agbegbe kan ni agbegbe kerin ohun ni agbegbe nipa oro awa muslimi awa muslimi abuka stasi istiqama eba wa muslimi soro lori istiqama generally idita fi bukata si istiqama olon sufa nabi na alquran ku fastaqim kama umirti fastaqim kama umirta iwa nabi duro dede gege ba ti pawo lase duro dede ninu islam ani di abukata si istiqama se wa ri un ti o le je ki iyan ni istiqama se ngbo mi un ti o le je ki iyan ni istiqama en te ba ti ri ti o ni istiqama nkan meji lu sonu fun akoko tauhid ti sonu te ba ti en kan ti o ba ti ni istiqama tauhid ti sonu fun ara yi ni tauhid ya igbo tauhid yi awon afa le yoruba e wu awon afa e wu awon afa ti nlo ninu church lo se wa si wa si adanwo wa si ofo afa ati rinu awon afa ti gbogbo yen robito na ri nlo ninu church ko ma lo so pa awon christian na wa loju ona ko ma yin pastor ijoko awon oni church o ti npa christian ati muslim po bayi awon afa pelu la wa ni lori mo si woni church won na mo si wa si won ma wa pepe soju ona christianity won ma yin pastor won kan ni fun won da waka fun won da lugbo le nbe afa o ma so bi pe ti o ba se pe esin yi ohun islam to mo se ti yi ohun ohun ba tele pastor ma lo koku tele atira afa ninu church ni tin so church sele to lawon sele oni bi kan ni lawa ati won jo ndoju ko kirun o lawon sele won kin wo bata to de pa awon muslimi na o kin wo bata won mo se lasi se be lori n toro mo pe eyan gbodo fi idoti sin olohun sọlọhun la won sele nsin la won christian nsin awon afa lo nse gbogbo eleyi ayi mo awon afa ninu church igbe ta won afa tin lo ninu church ti won praise awon pastors ti won condemn ti won commend mo a fi ra won muslimi na tin toju bole ti won lo church won wa nfa won muslimi give testimony won fi mo perform miracle perform magic ninu church suje ko ribe eyin baba wa e ba wa soro istiqama ka won fa lo du dede wa alla istiqamu ala tariqati al asqaynahum ma an godaqo nin suratul jinni istiqama e je ki oro tauhid je wa lugun ninu joko robito leyin tawon kristiani awon muslimi awon afa tin darapo ma won ni sese loruko unity humanity iru unity wo ni islam pe wa si humanity wo ni islam pe wa lo di re se ru unity tawon afa yi se ni se unity ke ma se adapo pelu awon christiani adalu pelu awon elebo awon ni sese ke ma yin mo ke jo ma se jebona se unity niyan abadanwo e je ka mo ru unity ti islam pe wa lo di re awa muslimi gan ati ni mu ton pe ni unity laarin ara wa ati gbora waye am possible si ke tun ma wa unity lodo awon ni sesi awon christian
awon afa tiri in one ki le fe se soro won kini impact yin lori won robito ni baba olon je ari yin pe ki le fe se lori e ba so este common lori tawhid eh baba wa ki le fe se fun wa lori e daku istiqama lo tawhid gbogbo ti en ba fe se ko gboro yo tawhid le o si islam fa yi le kama te lawon kafiri kala ma wa unity pe lawon kafiri ti kin se muslimi ko si unity kankan to fe pa wa ati kafiri po ko si unity to fe da muslimi ati christian ni po ale jo se papo lakum dinukum waliyadin ko se ti won ka se ti wa en baba wa ni joko robito e ba se lori ninu ta tu fe ke ba sise lori e sise lori asunna ijoko robito gbodo je anti sunna ku gbodo je anti sunna meeting la turana bin alaykum bi sunnati wa sunnati al-khulafa'ir rashidin sunni mi anubi do woyin gbodo je joko ti won ti ma wogile sunna ti won ma ja sunna logun either directly or indirectly shooting gbogbo je ijoko ibo wa sise lori ile anabi sallallahu alaihi wasallam o ku asa kisi anabi ni no hadith to lalafia anabi ni la ziltum mansurin ala a'daikum ma dumtum mutamassikina bisunnati anabi ni la ziltum mansurina ala a'daikum eniye enigbo tolohun ma ran yin se ti o ma kun yin lowo lori awon ota yin anabi ni e segun ota e bori ota pelu condition ta nabi gbele o ni ma dumtum mutamassikina bisunnati lopin igba te ba ti diro mo sunna mi anabi sunna anabi la le fi bori ota sunna anabi la le fi bori ota la le fi segun ota ajisa anabi lo so anabi ni eni ye eni gbo len ti o ma bori awon ta yin ko si bo se le po to lokun igba te ba ti diro mo sunna mi anabi e je ka mo lori joko robito ke fi sunna anabi ni le anabi ni fa in qarajtum an sunnati te ba ti ku labe sunna mi anabi gbogbo joko yin to ba ti ku labe sunna anabi sallallahu alaihi wasallam ni sallatu llahu alaykum min aduwwikum olohun yo wa de si yin ninu awon ta yin man yukhifukum enti o ma deru bayin won ma wa fi oya deru bayin won ma fosu deru bayin muslimi won ma folugbun deru bayin won ma fi gbere deru bayin won ma fogun deru bayin won ma fi sogun deru bayin won ma fi sokona deru bayin e muslimi no ma wa gbon e ma beru to ba ti wa n pariwo nile yoruba awon ma e ma so fun wa pe ka dake kakake du dede àwọn kan máa wá dìde wọn máa sọ pé ẹyin mùsùlùmí lẹdẹ wà lálẹ ẹ má gbógun tẹsẹ lẹsìn ẹ má ṣe kínní kan ẹ má kàn dẹmọ ìṣẹ lẹsìn níbo ẹ dẹkun ẹ bá wa sọ gbogbo ayé àkùnrin níbi tọ́lọ́run ti sọ pé ẹ bọ ò kì í ṣe ìlànà tá a gbọ́dọ̀ máa tọ̀ islam ní agbógun tẹ bọ ká gbógun ti ṣẹṣẹ islam sọ pé sìn islam nìkan lẹsìn gbogbo àwọn tó bá jẹ́ mọ̀nà fìkí láàrin yín ni rọ́bìtọ̀ ẹ flush wọn dànù ẹyin bàbá wa ti o ma solo lati fi baki amu ni sese an kristeni to lo fe susilu baba eyin baba wa e ba mujuto gbugba rin ejo ka du didi anabi ni te ba ti ko labe sunna olo de ota sin ti o ma deruba yin awon muslimi ti wa den ti mon ta mo ta deruba ti mon dun kokoku mo ibi deruba muslimi no mo muslimi mi ti te la won ni sese lo ti te la won kristeni lo wa n lo nu church won fi n perform miracle anabi wa ni tolohun ba wa de ota si yin ti o ma deruba yin fala yantazi'u khawfu min nufusikum iberu ota wa ni ko lara yin ko ni ko lori emi yin ko ni ko lara okan yin iberu ota wa ni ko lori yin hatta tarji'u ila sunnati iberu ota o ni ko laarin yin idun koko mo ni lodo awon nisese awon eleba awon kristeni o ni ko laarin yin hatta tarji'u ila sunnati afte ba tu pada sinu sunni mi anabi
ibi sunna ni solution wa e ba moju to sunna ni joko yen e fi joko yen promote sunna o ti yin sin e dakun hadithu kudusi kan be ta nabi si je kan mo po lohun so bi pe idha asani man ya'rifuni sallatu alayhi man la ya'rifuni teni to mi olohun ba tin ya pa ase mi eni ti o mo mi ni ma desi yes anu bi no lo so pe eni to mo mi to ba tin ya pa ase mi en ti o mo mi ni ma desi ati rinu awon afa ti won ba won ni sese ti won ba won se papo tojo n ya photo loruko humanity oruko unity se unity niyan ota olodun tin gbogun tesin e ma ba ya photo ara afa pe lawa ni lori lo loyinbo n ya photo pe lawon ni sese mo jo n kida won aboro aboya bo sese afa to n ya photo pe lo won ni sese gbogbo photo te ya pe lo won gbogbo humanity isonu unity adonwo te n wa si mo pada boju yin je won ti boju yin je nisin yin na won ka ku unity ku ka gba humanity son mo le nife wa e je ka se ti wa loto kilo te mu wa fe mo